Yoruba ko jamba, Allahu Yoruba ko jamba, Allahu Yoruba ko jamba, Allahu Yoruba ko jamba. Sẹ́ni gbogbo àwọn jáde aláfa tá a máa ń lọ tá a kan máa ń lọ sọmọ ló kọ torí tèmi ò jẹ ni o èmi náà ṣe máa ń múra bí àfa o ẹ rí i pé èmi ò ń jòkó sí láàrin àwọn àfa wa ọwọ́ ẹ̀yìn ni mo ń jòkó torí gbà tẹ́ bá máa pín kéwú kó lè mọ́ kàn mí. ìwọ pé ẹ ní àfa ọlọ́pàá mẹ́ta. bẹ́ẹ̀ni èmi ni àlùwárà kí ọlọ́pàá mẹ́ta. níwájú tèmi èmi wò ní ọlọ́pàá méje. ìwọ lọ́wọ́ ọba ti sọ pé ìwọ ni igbákejì òun. ẹni tí ó bá fọlá mi tọrọ lọ́dún yìí. àwọn bàbá sọ wípé ẹni tí ò bá fi ọlá wọn tọrọ lọ́dún yìí. àdúrà rẹ̀ ọgbà. bàbá sọ wípé àdúrà ẹni yẹn kò ní gbà. kò ní gbà. kí ló wá kówó. àwọn òpè ni wọ́n yọ. kí ló kan ó pè pẹ̀lú owó fíṣọ̀bìlì láàyè. ọ̀ẹ́ òpè ọmọ bóyá owó mọ́sálásí ni. àfà ṣé ọlọ́run ti máa pọ̀ jù báyìí. tẹ́ẹ̀dẹ̀ pé láyé ní igbákejì ọlọ́run. ara kò sí wàhálà kankan sórí ọlọ́run tó dáyé ìgbà kò sinmi ojoojúmọ́ lọ́lọ́run fi ń rán kéèsì ayé. tí mo ti mọ̀ pé nǹkan tó ń ṣe orí ẹ̀ ni pé díẹ̀ ló kù ó mà ti rẹ́yìn mú tán díẹ̀ ló kù. ẹ mélòó ni mo tèmi tí ó bá tẹ̀ fọ́ rẹ ẹ̀sìn tí ń bàjẹ́ ní dùn èmi. iṣẹ́ tí ọlọ́run rẹ̀ mi ìbọ̀rọ̀ mọ́ jẹ́ kódà bí n ṣe ń wo iwájú yìí lójú kú níwájú. ẹlẹ́dàá mi kọ́ àfà. ọlọ́run ọba ní ẹni tí òun ọlọ́run ọba bá fẹ́ràn lòun ọlọ́run ọba máa ń fún ní ọgbọ́n. àti wá rí i pé ọlọ́run ọba kò fún ọlọ́pàá mẹ́ta ní làákàyìnú. ẹ ṣé ká sọ pọ́lọ́hún fẹ́ràn rẹ ni. bọ́lọ́hún bá fẹ́ràn kọ́lọ́hún kúkú pa. ó fún mi fún olùkàwà ẹjọ́ rẹ Ọlọ́run ẹ bá fún wa lẹ́rù ká lọ fún lókun. kóòrùn bẹ́ẹ̀ níwájú èmi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta tó kù bá wó ruru èèyàn wà ruru ni ẹni ọba mọ kùsà wà ni o yọ wà ruru ọ̀rẹ́ yín ti wà sà dẹ́dẹ́ ni kó àwọn ayé wà ruru. ṣé kàá gbé mo ti sọ látọjọ́ ẹ̀ wọ́n láì tí ń pọ̀ jù òun ló ti fi kú lẹ́wà kiri yẹn. ìwọ mọ owó tí ẹ kú wọn fi yọ káàkiri àwọn pípù yìí kò sí ohun tó lè ṣe tẹ́mi àlùwárà kí ọlọ́pàá mẹ́ta tí wọ́n bá bínú tẹ́ wọ́n á ní kí gbogbo wọn wọlé lójijì wọ́n wọlé lóye.